wo to se wipe ke mo di omo lomo to se paye on le wa emi abepele wo mo tu ikori ta meta won agba ibeda o ja pala pala ilu apala abepele abi ki loruko re beeli abepele ni mi emi lo guna gbogbo ti bomi wo ya aja dakun o se je gbogbo awon eran ti nbande lo mo ntu o tu fe lo tu eyi beeli iro lo ipa yi ti du tutu ara fun mi apere ara so mi ni ile awo mi wi pe nkan kan ti fe se mi omi ti fe teyin wo gbe ni lenu ti eduro na tani o emi giri ojo ti deru boni le mo emi san gu aja mo mala o bere oruko mi o ti wa mo menu wo oni lo si fi le sasun san gu aja mo mala be ni san go le o wa ni ja titi ko wole aro ta wa n baba nle aro to daruko nko e wiri lo se baba nle aro o kare ta wa ni ya be e san ni ya be e san ni ya be mo so sawon mejeji sabi amo abi won sabi amo awon mejeji sabi amo oda na bo ba mo yun omo melo won bi ah awon mejeji parapo won bi mo marun won to mefa won si gba kan ton be o kare amo ki loruko awon mararun ah ibere nla lo bere hun emu lo kokon bi dara tan bi emu tan ina bi omo wu e kan na ki se keta omo so wa ri elu on lo gbonyan lenu ikan omi dudu ti so mi aro ina fi sabi gbeyin be ai o kare ta wa leni gan na ti won gba ton ya ah ina ni won gba ton oh beeli ina ni won gba ton oh eh oh ka oh ina ni won gba ton o gbo won ti gba na o kan ah ile sango olukoso ayara na kata yeriye ibi ti won gbese wa eh beeli nbo wa lori irun won ah ile aro ebe lori irun won kasha eh o fun lo mo omo gbe awon melo won sawo ninu awon mararu awon meta ina sawo o da ki loruko awon meteta emu omo wu pelu ekan awo kini won se gan awon meteta sawo madami awo madami won se ohun wo won fo emu inu emu fo mamu mamu amo wu fo makan e kan fo magbe ki wa la won mete ta panupo so awon mete ta panupo won ro gba han lo oh abebele ati ki lo po ko abebele ni oruko mi o wo mi ko ba mo yun omo fun ra re ni amo ni nlo raye mo ki mo di aran ki wo si mo tu ah o kere ndi re o kere nbe pada awo eh o ti wa gbagbe ni pe kini pe ita gbagba bayi la ta gbagba be si o baba ku ojudu o ba la sisi emi o be fele ti ki won ni ti ti soje agbo mo ni mi ti pe bugun ni were mi gogo lo gba bilu ti polowo re ni re gogo e fora buru ko ni mi ti ni fe mo loju toto ara mi o ni won na ko ma fa jiri jiri le sa gba tori na se pari wa wa ni wa da ni ba fẹfẹlẹlẹ mo fẹ mo fi sa won lode salu aye e fufulele mo fẹ mo fi sa won lode ile ni ah o lero ah tabo mi da o le mo ile si what awo to ni ki kun to to ani oku iku le rese re wa la temu je eyin eyin abetore mu ti wo lu o pa yin tan le kokun